mo kí gbogbo ọmọ Yorùbá pé àtúnkù dídí àkókò yìí níbikíbi tí afẹ́fẹ́ kínní yìí bá ń fẹ́ dé níbikíbi tẹ́ ti láǹfààní láti mọ wò mí jákèjádò àgbáńlá ayé. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ni mi Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí n pa kú dédé àsìkò yìí. Ọ̀sán la wà níbi àtúnlè pé nírọ̀lẹ́. Àwọn èèyàn kan wà láàárọ̀, àwọn èèyàn kan wà lálẹ́, àwọn èèyàn kan wà lóru, àwọn èèyàn kan ṣẹ̀ṣẹ̀ wà lọ́wọ́ ọ̀dájí. Irrespective ipò tó wù kó bá wa, orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè tí kìí ṣe tiwa lásìkò yìí wọ́n ń pì tiwa. Bóyá nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, àbí ní European countries, àbí ní Amẹ́ríkà tàbí United Kingdom. Àwọn ọmọ Nàìjíríà kan bẹ́ẹ̀ tí wọ́n ń pì tiwa, wọ́n fẹ́ mọ pì tiwa ju àwa gan tí nǹkan ṣe lọ. So ìbéèrè táwọn orílẹ̀-èdè àgbáyé ń béèrè lọ́wọ́ ara wọn tàbí béèrè lọ́wọ́ wa ni pé kí ni ìṣòro wa gangan? Kí ló dé tá a manage ara wa tì? Ìlú tí ò tí ì pé 500 million people tí wọn wà organized, tí wọn ò lè manage ara wọn, wọn ò lè manage èèyàn, wọn ò lè manage resources, wọn ò lè manage security, wọn ò lè manage economy. What of China tó ti ń lọ síbi 1.4 billion people tí wọ́n wà organized, tí wọ́n manage almost everything correctly? What of United Kingdom? What of àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n tolerate ara wọn, tí wọ́n manage ara wọn? The issue of Nigeria is quite different. Ó yàtọ̀ dáadáa. Kennedy tó fi yàtọ̀ ni pé ìgbéyàwó tí kò ní ìfẹ́, ìgbéyàwó agídí náà ni ìgbéyàwó Nàìjíríà. Because gbogbo ẹ̀yà tọ́lọ́run ọba mi dá pátá lọ́lọ́run ọba fún ní àṣà, lọ́lọ́run ọba fún ní ẹ̀sìn, lọ́lọ́run ọba fún ní ìṣe. Gbogbo ẹ̀yà tó wálé ayé ló ti mú oúnjẹ tí ọmọ jẹ bọ̀. Bá a ṣe ń délé ayé láti ń róúnjẹ tó bá kálukú wa lára mu. Ọlọ́run ọba ní ká kí, Ọlọ́run ọba ní ká yìn. Tó fi jẹ́ pé oúnjẹ Nàìjíríà kò bá ti China mu. Tí wọ́n ń jẹ ní China kọ́ làwọn India ń jẹ. Oúnjẹ United Kingdom fi gbogbo ara bá ti Amẹ́ríkà lọ. Nǹkan jẹ ní France kọ́ ni wọ́n jẹ ní Germany, nǹkan jẹ ní Russia kọ́ ni wọ́n jẹ ní Kuwait. So wà láti appreciate Ọlọ́run pé báwo ló ṣe ṣe toríṣiríṣi nǹkan tá a lè fi sẹ́nu tí ò dẹ̀ ní ṣekú pa wá, tí ó máa mú wa sanra, tí ó máa mú wa yọ ọ̀kẹ́, tí ó máa mú wa dán pọ̀pọ̀ káàkiri. So how much more àwọn èèyàn tọ́lọ́run ọba òun wá dá táwọn ò lè manage ara wa? Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, position tá a wà lónìí, position tá a bára wa lónìí, ó wà very very painful. Now like I said, kò sí ẹ̀yà tó fi ṣèkà ní Nàìjíríà. Sorry ẹ má bínú o. Hello brother. Ní àbá fi sílẹ̀ mbẹ́, fi sílẹ̀ sọ́dọ̀ ẹ má gbé wá, fi sílẹ̀ ṣọ́ọ̀bù. Yà màá wá gbé fúnra mi. Sorry ẹ má bínú torí Ọlọ́run. So like I said, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, a ní àṣà ọ̀tọ̀ọ̀tọ̀. Haúsá Fúlàní ò fi ṣèkà tí wọ́n bá ń ṣe nǹkan tí wọ́n ń ṣe, because ká ní láàrin ara wọn ni wọ́n ti ń ṣe, tí wọ́n tóyìnbó òkú wa papọ̀ àní rí bí wọ́n ṣe ń ṣe. Tán bá kọlù wá, ìkọlù èèyàn gbógun tì wá ló máa jẹ́, ńlá máa fi fèsì fún wọn, la máa fi dá wọn lóhùn. Unlike eléyìí tó jẹ́ wípé egun ti yípọ̀ wọnú ẹran ti yípọ̀ wọnú egun, omi gbóná ti dàpọ̀ mọ́ tútù, àti ń pera wa ní one nation.
now kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ kí n má da lórúpọ̀ mọ́ sàpà kí n yọ orókò nínú òróǹro because ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ká lè mele ìta bá fẹ́ ń bẹ̀. ọ̀rọ̀ Sultan of Sokoto Abubakar Saad so tí wọ́n ní àwọn èèyàn bá ti bínú o àwọn èèyàn bá ti kọlù jọba o àwọn làwọn mú wọn lọ́wọ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀ so lérò tèmi àti fẹ́ntọ́ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n yóò ti mọ̀ wípé Sultan gbọ́n Sultan ń ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde kò fẹ́ pe àwọn aráàlú wọn láti kọlu ìjọba ó fẹ́ pè wọ́n láti kọlu ìjọba kò fẹ́ ṣe bí ẹni wípé òun pè wọ́n directly. ìbéèrè tó sáré wá sọ́kàn mi nígbà tí mo rí ìròyìn yẹn ni pé Sultan wà láyé nígbà tí Goodluck Jonathan tó wà lórí àlééfà Sultan wà láyé nígbà tí Buhari ṣe ọdún 8 táwọn èèyàn kan bá fẹ́ sọ wọ́n á ní Buhari ọ̀dà làwọn ṣe béèrè fún Tinubu ṣebí Tinubu mọ̀ pé ó máa solve problem ló jẹ́ kó wá ohun tí púpọ̀ nínú wa ò tètè ṣàkíyèsí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹ́yọ nísìnyí ó ti pile up jọ látàyè Buhari because corruption ayé Buhari ni wọ́n ti rí ayé yẹn jẹ dáadáa. mo sọ kinní kan lánàá mo sọ kan jẹ tàbíjọ́ wo Ọlọ́run ṣeun torí pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ díẹ̀ àbájáde meeting tí president ṣe pẹ̀lú àwọn governors àtàwọn ministers kan lánàá almost gbogbo nǹkan tán sọ ń bẹ fẹ́ jẹ́ àwọn nǹkan tí mo ti sọ sẹ́yìn gẹ́gẹ́ bí solution ìyẹn kọ́ mo bá wálé ní ọ̀rọ̀ Sultan ni mo fẹ́ sọ. so Sultan wá ń sọ fún wa pé things is now getting out of hand wípé kí gọ́ọ̀mẹ̀ntì ó wá nǹkan ṣe sí i. Sultan wà sincere láwọn ibì kan wọn ò wà sincere láwọn ibì kan ayé ìgbà kan là máa ń bèè bú ká yànnàná ọ̀rọ̀ ká ṣàlàyé ọ̀rọ̀ fáwọn tí ò bá yé ó bẹ́tà jẹ́ bú lọ. now gẹ́gẹ́ bóyá sọ ó ní it has getting to a level that traditional rulers could no longer pacify the people from revolting against government and political leaders that are supposed to find solutions to their lingering socio-economic plight. now tabanika wo to be sincere with ourselves. mo sọ kínní kan wípé protest tó wáyé ní Niger gbogbo ilẹ̀ Nàìjíríà ló yẹ kí protest tó ti wáyé. ìyẹn ò ṣe pé bóyá èèyàn tako gọ́ọ̀mẹ̀ntì kan bóyá federal government tàbí state government bọ̀ láti jẹ́ káwọn tí ó fẹ́ yàn wá jẹ tàbí tí wọ́n yàn wá jẹ kán lè mọ̀ wípé kò tẹ́ wa lọ́rùn. Yorùbá ní bẹ́ẹ̀ ni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde ẹ̀ ń gbọ́wọ́lé ni lórí òní gbìyànjú àti pèsè dà. owó ńláńlá làwọn state ni wọ́n pín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí but àárí ìfẹ́ tiẹ̀ láàrin ìlú. mo fọlọ́run tó dá mi ṣe lẹ́rìí ṣe ló dàbí ẹni pé gbogbo àwọn governors wọ́n wá dáwọ́ iṣẹ́ àkànṣe dúró wọ́n àti ẹ̀ mọ́wọ́ kankan kálukú kan jókòó sọ́fíìsì ni. now ká ní wọn ò somi fún wa ká ní wọn ò fún wa níná 24/7
ká ní wọn ò sójú òpópónà wa bó sì yẹ kó rí kọ́yọ̀ kò lòlò, ká ní wọn ò fún wa ní good and sound education, palliative tó tún yẹ kí wọ́n fún wa láti rescue wa kúrò nínú ebi, why tí wọn ò fún wa. mo gbọ́ pé Dàpọ̀ Abíọ́dún ti bẹ̀rẹ̀, ńjọ́ wo làwọn gómìnà tó kù ọ bẹ̀rẹ̀? àwọn tí wọ́n láwọn fáwọn èèyàn palliative láti gbà tán ti bẹ̀rẹ̀, wọ́n lẹ́lòmíì 2 lọ san, ẹlòmíì ò tí ì san kankan. ṣé gbígbà kankan náà ni gbogbo àwọn gómìnà yìí gbowó dọ́símì pa àwọn kan fẹ́ràn aráàlú àwọn kan ò fẹ́ràn aráàlú. àwọn tí wọ́n fáwọn èèyàn palliative lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe wípé wọ́n fẹ́ràn aráàlú, but wọ́n ṣe torí pé ó di kàráǹgídá and again kì í sowó wọn. now gẹ́gẹ́ bí nǹkan tí Sultan sọ, ó ní let's not take it for granted. People are quiet. They are quiet for a reason, because people have been talking to them. Normally Yorùbá ní àgbà ò sí lọ́jà, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. àwọn èèyàn náà ló yẹ kó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, kì í wá sàwọn tí yà ń jẹ nìkan lè máa bá sọ̀rọ̀, kì í sàwọn tẹ́bí ń pa nìkan lẹ́mọ̀ pẹ̀tù sí lọ́kàn. àwọn tí ń fìyà yẹn jẹ wá gangan náà, ẹ̀tọ́ yín pé wọ́n ṣàkíyèsí, ẹ̀tọ́ yín bá wọn sọ̀rọ̀ pé àwọn èèyàn wọ́n ń bínú o. n tí mo mẹ́rin ni pé gbogbo ẹ̀ ò kì í ṣe lórí ìwé ìròyìn nìkan. as a Sultan of Sokoto, nǹkan méjì lè represent: 1 the traditional ruler, 2 spiritual leaders. because bọ́n bá fẹ́ túnú àwẹ̀ ní Nàìjíríà nísìn, wọ́n á ní Sultan ò tí ì rí oòrùn àbí wọn ò tí ì rí òṣùpá. lélẹ̀ tó túmọ̀ sí pé mo fẹ́ lè sọ pé gbogbo mùsùlùmí ní Nàìjíríà ló respect Sultan Sokoto. lélẹ̀ tó túmọ̀ sí pé bí Sultan ọba ṣe lè báwọn gómìnà tó jẹ́ Christian sọ̀rọ̀, at least àwọn tó jẹ́ mùsùlùmí you can surely call them wípé ẹ̀yin èèyàn mi ẹ wá o, ẹ má jẹ́ aṣọ ẹ̀sìn wa lẹ́nu, ẹ má jẹ́ aṣọ ìṣe wa lẹ́nu. ẹ̀tọ́ tó bá yẹ kẹ́ ẹ faraàlú, nǹkan fi ń tọ́jú ìlú kò nira rárá, nǹkan fi ń tòlù ṣe òpọ̀ púpọ̀. bọ́ torí pé àwọn èèyàn wa wọ́n kàn dájú, especially àwọn governors, they are very very wicked and majority wọn ló wà clueless. ṣùgbọ́n torí pé wọ́n lówó, wọ́n lè dé anywhere. nonsense lọ́pọ̀lọpọ̀ ń ṣe lórí àlééfà ibi tó wà, comedy lọ́pọ̀lọpọ̀ nínú wọn ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ń faraàlú ṣe yẹ̀yẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ń jayé káàkiri ni láàrin wọn. ebi dẹ̀ ń pa wá, gbogbo oúnjẹ lọ́wọ́ yìí, gbogbo èlò ìkọ́lé lọ́wọ́ yìí, so a ti fẹ́ ṣèyí sí. so like I said, ẹ̀mí àbí Sultan ni mò ń bá sọ̀rọ̀, torí pé àwọn èèyàn kan ń bá wọn sọ̀rọ̀, ń bá àwọn èèyàn sọ̀rọ̀ àbí normally bọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ láyé Goodluck Jonathan náà nìyẹn, bọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ láyé Buhari náà nìyẹn. ẹ ní sùúrù, ẹ mú mọ́ra, ẹ fara dà, nǹkan máa dáa, bí wọ́n ṣe sọ fún wọn náà nìyẹn. kò yẹ káwọn tó ń bá wọn sọ̀rọ̀ ń gbà yẹn kí wọ́n lè ṣe léyìn náà tì láti máa calm wọn down wípé kán ní sùúrù fún ìjọba tí ń bẹ lóde náà. ẹ jẹ́ àjọ wá solution collectively, kẹ́ni kankan máa instigate anybody against anybody. ó ní we have been talking to them, we have been trying to tell them things will be okay and they keep on believing. Normally they will sure believe you. ẹ lè sọ fún wọn pé nǹkan máa dáa lásán, ẹ láti pa àwọn èèyàn lú gangan náà ṣàkíyèsí páàtì tí wọ́n tó yẹ kí wọ́n take. ńgbà tá a bá ń sọ̀rọ̀ lókè ọya, and let me tell you this, ibi tí mo ti fẹ́ràn àwọn ará òkè ọya ni pé wọ́n gbọ́n, wọn ò kì í ṣe jàfójò jàfúnra ẹni wọn. ọ̀rọ̀ ilé ayé tiwọn nìkan náà máa ń bójútó, wọn ò rán ẹ̀yà míì, wọn ò rán Yorùbá, wọn ò rán Yíbò, wọn ò rán Niger Delta, north yẹn ni wọ́n wà after. gbogbo nǹkan tí Sultan sọ pátápátá kì í ṣe lórí ọ̀rọ̀ gbogbo Nàìjíríà, ọ̀rọ̀ lórí àwọn northern part nìkan ni. lélẹ̀ tó túmọ̀ sí wípé ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ọmọ tó dù ọ̀yá kì mọ́lẹ̀. now only we have reached that level, people are very agitated,
People are hungry, they are angry, but they still believe there are people who can talk to them. They believe in some of their governors. Why not all of their governors? Why tó jẹ́ some? Àwọn others tó kù ńkọ́? Dọ̀sí mi pé àwọn ò gba palliative láti Abuja. Dọ̀sí mi pé wọn ò gba kí lórúkọ ẹ̀ allocation láti Abuja. Dọ̀sí mi pé wọn ò generate anything internally. Dọ̀sí mi pé wọn ò ní nǹkan kan lọ́pọlọ láti ṣe fáráàlú tó dìbò yàn wọ́n. Dọ̀sí mi pé wọ́n kàn lọ sórí àlééfà yẹn for being there, for the sake of being there alone. So now ó yẹ kí wọ́n nígbàgbọ́ nu gbogbo àwọn tí wọ́n dìbò fún. And again, major problem tó wà lókè ọya ò ní àìjẹ́ kí wọ́n lọ sílé ìwé. Àwọn tí ọ̀dẹ̀ jẹ́ kí wọ́n lọ sílé ìwé mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ ń bá kàwé yóò nímọ̀, yóò lóye, ọpọlọ ẹ̀ máa ṣí, yóò wá mọ ẹ̀tọ́ ẹ̀. Wọ́n wá wò pé táwọn bá jẹ́ káwọn kíní ọmọ ẹ̀tọ́ wọn, wọ́n béèrè wọ́n kọjú sí wa o. Tán bá dẹ̀ kọjú sí wa nílé ìwé stand ẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe ń lé wọn kó lé ìwé, torí ẹ̀ náà ṣe jẹ́ kán kàwé, torí ẹ̀ náà ṣe ń ti lé ìwé. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi tó amaze mi. Now ní north aṣálẹ̀ ni wọ́n ní, bọ̀ wọ́n ń dáko dáadáa. Ẹnìkan ló bá mi sọ̀rọ̀ lánàá àbíjẹta, ó ní òun serve ní north. Ọ̀rọ̀ la sọ débẹ̀, ọ̀rọ̀ tá a dẹ̀ sọ débẹ̀ náà ni wípé pé mò ń lọ sóko, mo ní mo máa dáko, mo ní tójò bá ti sẹ̀lulẹ̀ báyìí mo máa dáko. Lẹ́nìkan wá sọ pé oko kílò ilé ẹ̀ ṣẹ̀fẹ̀ máa dá lásìkò ìgbàdógójì èrò wájà. Mo ní then bọ́ọ̀ bá ti dáko má sọ iye tí wọ́n ń tapò ráìsì fún wa mọ́, we don't want to hear. Now ẹnìyẹn wá ní ó ní north ló ń ti lọ ṣe àgùnbánirọ̀ pé there was a day òun wà nínú class ní secondary school, òun kọ́ wọn lọ́wọ́, òun kọjú sí blackboard, òun kọ nǹkan lọ́wọ́, òjò wá sú. Ìgbà tóun ó fi kọjú sórí iṣẹ́ òun ò bẹ́ẹ̀ nìkan kan mọ́ lórí iṣẹ́. Òun wá wo àwọn tó ti débẹ̀ ṣáájú òun ni wọ́n wá ń fò rẹ́rìn pé kí ló ṣẹlẹ̀, pé àwọn ọmọ tó ń kọ́ dáhùn ni ibẹ̀ yẹn ni ó jókòó sí, so rójò tó sú yìí àdúrà wọn ni pé kọ́rọ̀ gbogbo wọn ti dóko bó ṣe wò wọ́n yẹn, because wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ àgbẹ̀. But unfortunately majority wọn kọ́ ni ó ń ṣàgbẹ̀, majority tó dẹ̀ àbí minority tó dẹ̀ ń ṣàgbẹ̀ wọn ò ṣe nítorí ntẹ́nu wọn fẹ́ jẹ nìkan, wọ́n ṣe nítorí títà. Now gbogbo traditional rulers wọn ò ní autonomy láti dá nǹkan kan ṣe fúnra wọn. So lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn òṣìṣẹ́ kan ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ teaching hospital nílé Ifẹ̀ wọ́n dà wọ́n lẹ̀ like 1,200 or so. So wọ́n dà wọ́n lẹ̀, ọ̀nà tí wọ́n fi gbà wọ́n mi ò ní sọ púpọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ohun tí mo gbọ́ ò ní pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n lọ́bì wọ́n lọ́kòkó kán tó gbà wọ́n síbẹ̀. Ẹlòmíín ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà kí wọ́n tó débẹ̀. Ẹlòmíín faransé, ará faransé ni wọ́n. So at the end of the day wọn ò san sálárì fún wọn fún odidi ọdún kan. Wọ́n wá gbé ọ̀gá mi wá ló ń bá ní gbígbà wọlé tí wọ́n gbà ń wọlé kò fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ ìjọba. Nídìí èyí ìjọba ní kí wọ́n máa lọ sílé hàn dẹ̀ fún wọn lówó. Ọọ̀ni of Ifẹ̀ His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì ó wá invite wọn sí palace. Now kábíyèsí wá fún wọn ní 10 million naira àti 1,000 small bags of rice. Now ká ní bí kábíyèsí ṣe ṣe yẹn, senator tó wà ní senatorial district kò lè ever sọ fún apá òun ọ̀gbọ́n nípa ìṣẹ̀lẹ̀ yẹn, irrespective ọ̀nà tó kí wọ́n gbàgbà àwọn èèyàn sílé síbi iṣẹ́. Kò sí nínú wọn tó mọ̀nà tí wọ́n fi gbà wọ́n, tí wọ́n sàmọ̀ ní pé wọ́n gbà wọ́n sí complex, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀.
wọn ò fún ọ lówó fódìdí ọdún kan do you know láàrin ọdún kan yẹn majority wọn á ti gbé gègé lé owó oṣù yẹn wípé anytime tán bá máa san báyìí gbẹ̀mù ló máa jẹ́ kìsì lòún dẹ̀ máa ná òun dẹ̀ gbọ́dọ̀ make sure pé òun fi sọrí nǹkan kan ìrètí wọn wá já sófo wọn lé wọn ò fún ọ lówó àwọn yẹn wá ń protest for several days ọjọ́ tán kọ́kọ́ bẹ̀rẹ̀ protest yìí ni mo kọjá ń bẹ̀ mo rí wọn níta mo rí tán ti tilẹ̀kùn complex ìgbà tí màá fi máa bọ̀ látèkìtì lálẹ́ mo ti rí wọ́n ti gba dj síbẹ̀ wọ́n ti gba tent síwájú gate ń bẹ̀ wọ́n láwọn ò ní lọlé everyday náà fi wà ń bẹ̀ ò lè bú wọn kéèyàn iṣẹ́ fódìdí ọdún kan kí wọ́n mọ̀ sí sálárì fẹ́ nìyẹn fódìdí ọdún kan kọ́ dẹ̀ mọ́ forítì fódìdí ọdún kan ó dẹ̀ mọ́ wábi iṣẹ́ fódìdí ọdún kan kí la fẹ́ kí tiẹ̀ ó jẹ́ tá a bá yọ kó níṣẹ́ kò sí nǹkan tó bad tá a bá jẹ́ lówó yóò fi òrí wọ́ ìhà kan ìpè ókè wọ́n lé mi níbi iṣẹ́ ni wọ́n lé mi láyé ìwọ̀n bá ń tí mo ti gbà náà kí n mọ̀ fi yín mu tàbí ìrètí eléyìí tí mo fẹ́ gbà kí n alihamudulilayi kí n fọwọ́ mu ṣùgbọ́n wọ́n lé wọn ò fún wọn ní nǹkan kan kíni tí mo gbìyànjú àti sọ ni wípé àwọn traditional rulers àwọn political leaders wọ́n ní nínú ìyà tí ń jẹ wá yìí wọ́n ní ipa tí wọ́n lè kó individually ṣùgbọ́n lo and behold traditional rulers ayé àtijọ́ ó yàtọ̀ sí tìsín láyé àtijọ́ sọ̀mí ń bẹ láàfin that is àwọn èèyàn máa mú sàkọ́lẹ̀ wá oríṣiríṣi wọ́n á ru ṣu wá wọ́n á ru oúnjẹ wá wọ́n á ru nǹkan kan wá ká ní láyé ìsìn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni àárí kábíyèsí tí ó bọ̀ọ́lé tí ó kóṣù fáwọn tẹ́bi ń pa kábíyèsí tí ó bọ̀ọ́lé tí ó kẹ́gẹ̀dẹ̀ fáwọn tẹ́bi ń pa kábíyèsí tí ó bọ̀ọ́lé tí ó mú ewúrẹ́ jáde fáwọn tẹ́bi ń pa ṣùgbọ́n kò sírú ẹ̀ mọ́ gbèrú mi lọ́wọ́ láàfin nísìn ẹni tó fẹ́ lọ kó bùkátà rẹ̀ bá kábíyèsí lọ́pọ̀ nísìn ńlẹ̀ rí fi mọ́ ń pa mí ti ń bára àwọn èèyàn tí wọ́n ń jà sípò ọba láwọn local places wípé kí ni tí wọ́n rí lórí ipò ọba gan because tó bá súnmọ́ àwọn ọba ọgbọ́ orin ẹnìkan ni ó ní wọ̀fàrọ̀ba lọ́nà ń rawọ́ sí Elédùmarè pé bóun bá lè jọba ó ní ẹ sọ fún un ẹrù ọba wúwo láti gbé so n tí mo gbìyànjú àti sọ ni wípé ilé ọlá níyọnu àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ ojúṣe tá a fi sọ pé èèyàn wà nípò kan now gẹ́gẹ́ bí Sultan ṣe sọ àwọn èèyàn kan ń bínú lọ́dọ̀ wọn point of correction our Sultan our amiable Sultan ọ̀dọ̀ yín nìkan kọ́ làwọn èèyàn ti ń bínú o it's not only from your side everywhere we are all hungry and angry and a hungry man is an angry man ẹni ebi bá pa ẹ̀rín kí lẹ fẹ́ kọ́ mọ rin ẹ̀rín kí lẹ fẹ́ kí mọ rin so like he said only some other traditional rulers and some of their religious leaders fortunately some of us double as traditional and religious leaders so lélẹ̀ tó túmọ̀ sí wípé ìgbàgbọ́ wà nínú yín because of religion aspect and being elder gẹ́gẹ́ bí olórí ìlú now only so we have this wondrous task of reaching out to everybody sorry sir can we ever reach out to everybody ntọ́ wà nílẹ̀ yìí kí gọ́ọ̀mẹ̀ntì ó pín palliative kí federal ó pín tiẹ̀ lọ́tọ̀ kí state ó pín tiẹ̀ lọ́tọ̀ kí local ó pín tiẹ̀ lọ́tọ̀ kò lè dọ́dọ̀ everybody but àwọn èèyàn kan ń bẹ tí wọ́n pè ní tán máa ń sọ wípé wọ́n wà vulnerable that is a máa ń sọ̀rọ̀ kan wípé àìyàn alága òṣì ni ó jẹ́ ká mọ ẹni tí ọ̀gá ìṣẹ́ tọ́ sí tá bá ń sọ̀rọ̀ nípa poverty do you know poverty ní level tá bá ń sọ̀rọ̀ nípa tálíkà ní level ìmí bí mo ṣe wà yín nìsín tálíkà ní mí àwọn kan ń bẹ tálíkà wà láwọn
as in tálíkà tèmi bóyá mò ń re oúnjẹ kan tàbí ẹ̀ẹ̀mejì jẹ lójúmọ́. Àwọn kan ń bẹ tálíkà wà tiwọn wọn ò nírètí tí wọ́n fẹ́ jẹ, kò sí ìrètí ẹyọ kan, kò sí ìrètí débi méjì. Tán bá jẹ kan lónìí wọn àti nírètí bọ́n ṣe fẹ́ jẹ tọ́la. So sáwọn náà ò ní gbáyé rìn. Majority nínú àwọn tí ìṣẹ́ wá ń ṣẹ́ yìí gbogbo wọn kọ́ ló yọ̀lẹ o, gbogbo wọn kọ́ ni wọ́n yọ̀lẹ tí wọn ò fẹsẹ̀ ṣe. Majority nínú àwọn tí ń ṣiṣẹ́ tí ń jẹun yìí gbogbo wọn kọ́ ló ń ṣiṣẹ́ o. Kẹ́ mọ wá irony of life o. Àwọn èèyàn kan ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ wọn ò dẹ̀ ṣiṣẹ́. Sásọpọ́lọ́ ló tó bẹ́ẹ̀ ni àbí wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn ni mo fi ń sọ wípé when there is problem there is always solution beside it. Ká mọ̀ wo ọ̀nà tíjọba ó gbà láti quench fire tí ń bẹ nílẹ̀ yìí. There is fire on the mountain. Ká mọ̀ wo ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì máa gbà láti quench fire yìí. Then personally individually káwa náà máa wá wo ọ̀nà tá a lè gbà láti rọra wa lọ́rùn fúnra lára wa nínú ilé wa láàrin ẹbí wa. Because ọ̀rọ̀ tó délẹ̀ yìí ọlọ́mọ ò mọmọ ọlọ́mọ ò ní mọmọ. Kálukú ló máa gbọ́mọ̀ ìyá ẹ̀ yóò di tí iná bá jóni tọ́jọ́ mẹ́ni tààrẹ ni là kọ́ gbọ́ tààrẹ ni là kọ́ gbọ̀n. Ó ní so we had this wondrous task of reaching out to everybody, calm them down and assure them things will be okay and they should continue to pray and still do something good, because prayer without work will not bring anything. That was my sermon láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn tí mo fẹ́ dàbí èèyàn burúkú lójú àwọn èèyàn kan tó fẹ́ dàbí ẹni pé ó ń ṣàìdí Bọ́lá Tinubu ni kílẹ̀ ní kó ṣe ṣèbáwọn náà support ẹ̀ ṣèbáwọn náà ní ká dìbò fún. No, tó bá jẹ́ mi lẹ́yìn gbogbo incident tó ti wáyé before election máa gbé sẹ́gbẹ́ kan, eléyìí tó wáyé ní during election máa gbé sẹ́gbẹ́ kan, post election la wà yìí ká gbàgbé àwọn tó ti lọ, then let's find the solution together. Àdúrà láì ṣiṣẹ́ kò lè mú nǹkan kan jáde. Iṣẹ́ ìwò la wá fẹ́ ṣe tó lè bring a positive result. Òun náà ni wípé ká re-strategize individually. We should stop depending on government, at least for now. Tá a bá ti depend lé wọn tá a wá ń wọ́nà àbáyọ fúnra wa tí government bá mú wá plus ló máa jẹ́. Àní fúnra wa àní ní stress, kò ní sí káyà sókè. Anxiety, expecting too much from government ń lọ fà á tínú fi ń bí wa, tá a fi ń sì wà ó, tá a fi ń sì ọ̀rọ̀ sọ, tá a fi ń sì ìgbésẹ̀ gbé. Kọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí ìlú tó máa dàbí ìlú wa yìí tí yóò dá tí ò ní kọ́kọ́ bàjẹ́. Sorry to use that language. Mo mọ̀ wípé ó máa ń dùn wá gan. Àdẹ̀kí fẹ́ gbọ́ tọ̀rọ̀ but ó tọ̀rọ̀ kí n sọ pé kéèyàn mọ́ sọ̀hún. Sọ́tà ń sọ ó ní àdúrà láì ṣiṣẹ́ kò lè fún wa ní nǹkan kan. Irú iṣẹ́ ìwò la wá fẹ́ ṣe tó lè yí the positive result. Mo ń sọ fáwọn èèyàn kan lánàá mo ní I am not telling you to go and do farming because of selling product, but for you to be able to reduce your expenses at least tó bá ń rí àwọn èrè kan lórí oko tó bá jẹ́ nǹkan 10 ló need ó wá ń rí 3 tàbí 4 látoko, ó ti túmọ̀ sí pé 7 tàbí 6 ńlọ́kù tó fẹ́ rà. Unlike ńgbà tó jẹ́ pé ó need nǹkan 10 mẹ́wẹ̀ẹ̀wá dẹ̀ ló máa rà. Owó tí dẹ̀ ń wọlé ní kò tó nǹkan, ibi tí dẹ̀ ń gbà jáde ní ọ̀fẹ́ gan rẹpẹtẹ. Yorùbá dẹ̀ ní ebi ọmọ pé ó kan ò sí ńlé bójúmọ́ bá ti mọ ibi a máa pa ni. Òsàbí ọ̀fun òsì jojúmọ́ ni máa ń béèrè ẹbọ. Bọ́ ọkọ̀ tó lọ́ọ̀jẹun ẹ̀mẹ́wàá lọ́mọ yẹn. Bọ́ ọkọ̀ tó lọ́ọ̀jẹ̀ ńgbà tátẹ́gùn bá fẹ́ máa gbé ọ ṣubú ó notice pé ó yẹ kó o ti jẹun. Ńgbà tí inú ẹ bá fẹ́ lẹ̀pọ̀ tí fún ẹ bá fẹ́ lẹ̀pọ̀ wàá rántí pé ó yẹ kó o jẹun. Ebi ọ̀pàpà ńlá. Now gẹ́gẹ́ bí nǹkan tí sọ́tà ń sọ
Only to make matter worse, we are faced with rising level of poverty of most of our people, lack normal sources of livelihood by the common man to have even a good meal a day. Pick that one. Lack normal sources of livelihood. Àwọn èèyàn kan lésì to the extent pé aríṣẹ́mọ̀sùnú ni wọ́n. Òye tó yé mi látọdún tọ́pẹ́ ni pé lórílẹ̀‐èdè Nàìjíríà no work no pay, no work no pay, no pain no gain, and almost every day ìjọ́ tá a bá ti jáde ṣiṣẹ́ ibi máa pa wá ńjọ́ náà. Lọ bèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà kan rẹpẹtẹ. Lóòótọ́ majority wọn ni ò fiyè sí. Majority wọn lórí sí ọ̀kadà gẹ́gẹ́ bí iṣẹ́ àṣekú. Tòdí ẹsẹ̀ ń pé bí wọ́n bá ti pa lónìí wọ́n nà tán lónìí. Bí wọn ò bá ti ṣiṣẹ́ lọ́la ebi ọ̀pá wọn wọ́n tọrọ jẹ. Wọn ò mọ bá a ṣe manage nǹkan. Tá a pa 10 naira tá a wá wò pé nu 10 naira ó wá wọ́ọ̀sì tán mo gbọ́dọ̀ tọ́jú 2 naira. Anything téèyàn bá tọ́jú bónọ́ọ̀sì ni máa ń padà jẹ́ fún yàn later. Bọ̀ téèyàn bá ya alájẹtán bíi kán onífun gígùn bíi tejò òun náà pé yóò di tọ̀rọ̀tọ̀rọ̀, yóò di pé kò ní lè cope pẹ̀lú ìgbésí ayé. Kí la jẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀. Òye yé mi pé ẹni tó bá lè keep 500,000 naira per month nínú táìmù tá a wà yìí ó ń tọ́ ti ná more than 2 million naira kóṣù tó parí lórí oúnjẹ because in tó ń jẹ gangan gbé lọ lásìkò yìí ó kọjá bẹ́ẹ̀. Now Sultan ń sọ̀rọ̀ nípa north nìkan but wọ́n fi ń dọ́gbọ́n yìnbọn sí wa ní south. Àwa là nígbà. Only but I believe talking about insecurity and the rising level of poverty are two issues that we cannot fold our hands and think everything is okay. I've said it so many times and at so many fora that things are not okay in Nigeria, and of course things are not okay in the north. Sorry sir, not only in the north, things are not okay generally in the north, middle belt, south, southeast, southwest and Niger Delta. Kò síbi tí nǹkan ti rọgbọ, kò síbi tí kò ti sí insecurity. Sáà ṣebí láyé lẹ́wà tí wọ́n yìnbọn pọba méjì lẹ́kìtì, insecurity wo lójú yẹn lọ. Ẹ wà láyé sà. Tán ká mọ́tò tí ń gbà àwọn ọmọ iléèwé mọ́ ẹnu géètì iléèwé tí wọ́n dẹ̀ gbé wọn àti dírẹ́fà àti àwọn tíṣà. Kò sí nǹkan tí ń jẹ́ insecurity jù bẹ́ẹ̀ lọ. So things are not okay in all over this country. Nǹkan ò dáa rárá, ó ti bàjẹ́ kọjá àfẹnusọ. Ṣùgbọ́n kí ni solution? Àbí torí pọ́ bàjẹ́ ká wá sọ pé ó ti bàjẹ́ náà ká dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé bàbá ní ká kéde ní ó sòkú yẹ bó ṣe fẹ́. Oorun àrùn jẹ́ kára àdúgbò sinmi o. So káwọn tó wà ní north kí wọ́n mọ̀ ti ọ̀rọ̀ sáwà tá a wà ní south. When God will have it, àti níyàn láti ṣe Niger Delta ní Goodluck ti wá tó ṣe president, àti láwùsá Fúlàní tó ṣe president. Yorùbá náà lélẹ̀ tí ń bẹ́ńbẹ́ yìí ẹ má jẹ́ àfẹ̀yà sí. I am talking not because torí Tinubu jẹ́ Yorùbá, no, mo ń sọ̀rọ̀ generally because Tinubu jẹ́ Yorùbá, òun làárẹ̀ fún Yíbò, òun làárẹ̀ fún Haúsá, òun làárẹ̀ fún Fúlàní, òun làárẹ̀ fún Yorùbá tó jẹ́ tọ́jọ́mọ ẹ̀ náà àbí tó jọmọ Yorùbá náà. ẹni tá a bá dẹ̀ wò dáadáa Yorùbá gan-an lọ́jọ́ tá a Bọ́lá Tinubu jù. Mo fẹ́ lè sọ pé Haúsá Fúlàní kan tó ń kó mọ́ra láwọn ibì kan. So nǹkan ọ̀wà òkè generally káàkiri. Sultan ni what are the real issues bringing about poverty and rising cases of insecurity? I don't think it is the issue of new government. Fine. Kì í ṣe torí pé ìjọba míì dé la fi wà nínú tá a wà yìí. Àwọn nǹkan yẹn ti ń rera jọbọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ń rera jọbọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n policies tí president tó ẹ̀sẹ̀ débẹ̀ tó make lọ́jẹ́ kẹsìn ọyọ lọ́jẹ́ kásìrí ọyọ.
so kò sí nǹkan tá a lè fi withstand the policy yẹn ń lọ jẹ́ kí gbogbo nǹkan tó wà yìí kó wá mọ páìlì jọ. It's like kéèyàn ti máa rí symptoms pé ó fẹ́ rẹ̀ òun kó wá má ṣe nǹkan kan sí i. bọ́yọ̀ orí ń fọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó tún wá lọ forí gbá ògiri orí wá wú orí wá ń fọ nǹkan wá tún sú jáde lára ẹ̀ inú tún wá ń rún gbogbo ẹ̀dọ̀ wá ń dùn oríṣiríṣi nǹkan wá bẹ̀rẹ̀ sí ní súyọ sára ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Only to me this government is a continuation of the former government. That was my point. Gbogbo àwọn nǹkan yìí kì í ṣe pọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ láti 1960 dáàyè kan ó tún wá bẹ̀rẹ̀ láti 1999 dáàyè kan. Tó bá tó time tá máa sọ nípa kí ni government kí ni wọ́n ti pump sórí agriculture ẹ̀rù ó bà ọ́. Ọbásanjọ́ kó sí agriculture, Goodluck kó owó rọ̀gùrọ̀gù sí agriculture, Buhari tẹ̀ ń pariwo kó sí agriculture ńbò lọ́wà. Gbogbo wọn náà ni wọ́n ní lọ́kàn pé food security ó yẹ kó wà, ó yẹ káwọn èèyàn jẹun. Anybody tó bá fẹ́ kó owó ìlú kó, tó bá fẹ́ jí owó ìlú kó, eku ajẹnifẹ́ni ló gbọ́dọ̀ sọ́ra ẹ̀dá. That is yóò mọ̀ jẹ́ yóò mọ̀ fàtẹ́gùn sí. Wọ́n dẹ̀ mọ̀ pé mẹ̀kúnnù ló ní problem tó pọ̀. Bá a bá ti jẹun ìsìn lámọ̀ jà nídìí ayò yìí, bá a bá ti jẹun ìsìn lámọ̀ jà nídìí pépà yìí, bá a bá ti jẹun ìsìn lámọ̀ du iṣu mọ́ra wa lọ́wọ́, du àkàrà mọ́ra wa lọ́wọ́, du pọ̀pọ́ọ̀fù mọ́ra wa lọ́wọ́ yìí. Bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ tán lọ́rọ̀ wa. So wọ́n fẹ́ fún wa lóúnjẹ tá a máa jẹun káwọn ò lè ráàyè ṣe tiwọn. Ṣùgbọ́n ibi kọ̀ ní gbogbo ẹ̀ ó dàbí ọ̀rọ̀ power ni. À ń bọ̀ lórí ti power ká mọ̀ dàpọ̀. Only we hold it a duty to the teeming millions of people. No, yeah. Only to me this government is a continuation of the former government. It is the same party. So what really is the problem? I think that is one of the reasons we are here to talk to ourselves. We hold it a duty to the teeming millions of people that believe in the traditional institution to bring solution to the various problems facing them. We will not fail in doing that. We will do our best. Sultan sọ̀rọ̀ nípa àwọn ará nọ́ọ̀tì. Ó ní we must find jobs for our teeming youth. Níbo lẹ ti fẹ́ ríṣẹ́ tẹ́ fẹ́ gbé fún wọn. Irú iṣẹ́ wo ni wọ́n ó ṣe? Majority tẹ́ ní wọ́n dàkó wọ́n sákò olóko. Majority tẹ́ ní ẹ̀fẹ́ empower ẹ̀wà ara níṣẹ́ kan fún wọn ò lò ó. Ẹ̀ra clipper fẹ́nìkan ẹ̀ra kìnnìkan fẹ́nìkan ọ̀kadà ni wọ́n ń ṣe. Wọ́n prefer ọ̀kadà ju iṣẹ́ tí ó mọ̀ fún wọn lówó kéékèèké lọ. Only we must find job for our teeming youths that are sitting idle. And I have said this so many times. We are sitting on a keg of gunpowder. Having teeming youths, millions of them without jobs, without food. We are looking for trouble. Trouble yẹn ló ti wá dé yìí. Kí wá sẹ́yìn nìkan ni trouble yẹn wá affect. Because àwọn ọ̀dọ́ tí ò ṣiṣẹ́ òkè ọya wọn pọ̀ sí jù. Àwọn yẹn ló wá di onísùnmọ̀mí. Àwọn yẹn ló wá di ajínigbé. Wọ́n ń ṣe sùnmọ̀mí lókè ọya nìkan àbí wọ́n ń jìyàn gbé nísàlẹ̀ ọya ń bì. Because majority wọ́n mọ̀ pé báwọn bá jìyàn gbé lókè ọya alára àtàgò ni ewúrẹ́ tó wọlé aláwo ni ọ̀rọ̀ rẹ̀ gba sùúrù. Àpọ́n wọ ewúrẹ́ tó wọlé àpọ́n jùrù fẹ́fẹ́ kò sí ń tàpọ́n rí jẹ tí ọgbọ̀n ẹlẹ́dẹ̀ẹ́ran. Báwọn bá ń jìyàn gbé lókè ọya nìkan kò ní yọ owó ńlá fáwọn o. Ṣùgbọ́n ní south ń gbé wọ́n mọ̀ pé àwa ní kúkú sí lọ́wọ́ gẹ́gẹ́ bí èrò wọn torí flamboyant life tá ń gbé. Àwa la máa sọ pé ara ago kan 17 million naira. Àwa la máa ra mọ́tò 100 million naira. Àwa la máa sòkú la máa pa màálù 50. La máa raṣọ ẹgbẹ́jọdá rẹpẹtẹ. Láàtò mọ́tò rẹpẹtẹ. Wọ́n ti rí pé owó ń bẹ lọ́wọ́ àwọn èèyàn yìí. So láì ṣiṣẹ́
láì sówó kan ní kọ̀rọ̀ ibì kan àbí lóṣooṣù pé ok ẹ ṣiṣẹ́ ẹ máa gbà kẹ́ ẹ máa fi lè jẹun. ìdàlúrò ò lè stop lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjínigbé ò lè dẹ́kun lórílẹ̀‐èdè Nàìjíríà, ebi kò lè stop lórílẹ̀‐èdè Nàìjíríà àti wá sí. so Sultan ní àwọn ń wá ìyọnu ọ̀lú ti wá dé yìí bó náà fẹ́ sáwọ̀ because lókè ọya abímọ́wò lọ́pọ̀ ńbẹ lọ́dọ̀ wa abímọ́wò ńbẹ láàrin wa ṣùgbọ́n abímọ́wò àárín wa ń bí ọ̀pọ̀ rárá. ìṣòro táwa ní orúkọ àwọn ńbẹ ànùmọ́dárò ni wọ́n, with due respect ànùmọ́dárò ni wọ́n sí bí òǹkè ọba àrìn lọ ọba àsán lọ bí ọba àrìn lọ bí orí tán sàn kí ọmọ padà wálé mọ́ láéláé wàhálà lé ayé tiẹ̀ nu. ṣùgbọ́n kò sí báwa ṣe lè máa bínú sọmọ tó bó bá pẹ́ kó tó wọlé àtúnbèrè ẹ̀ pé mi ò tí ì rí kí lágbájọ́ wọlé lónìí o kò tí ì wọlé látàárọ̀ bọ́lọ̀ ọba ṣe dá wa nìyẹn. so kí ni tí mo gbìyànjú àti sọ kí n mọ́ gbà táìmù yẹn ò ní pé àwọn olórí wa mọ nǹkan tó ń ṣe wá, wọ́n mọ̀nà àbáyọ sí ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́ kí ọkàn wọ́n balẹ̀ torí pọ̀kan tiwọn náà ò ní balẹ̀. wọn ò fẹ́ jẹ́ ká wà nígbádùn because wọn ò fẹ́ jẹ́ kí ìgbádùn kó accurate kó bára wọn mu. now ó ní but we thank Allah, we believe in ourselves, we believe in Almighty Allah to bring succor to all our problems, and we will keep on praying and urging our political leaders who we believe will do something better. We are only advisor to the political leaders. That is all we can do. But if we are empowered and as strong as governors by the constitution, by the amount of funds they get from the federal and state revenues, we can also do a lot. Ṣé ń gbọ́ kábíyèsí o? So ìṣòro ilé ayé wa láyé òun náà ni owó. Àwọn ọba náà fẹ́ autonomy. Naturally àwọn ọba ilẹ̀ Yorùbá làwa mọ̀ tí wọ́n fẹ́ autonomy kó lọ́wọ́ state government, kó lọ́wọ́ local government, kó lọ́wọ́ any government. We don't want our obas to only be the custodian of heritage, culture and tradition. No, we want them to be able to perform the way they used to in the olden days. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé gbàùn ọba aláṣẹ lórí ìlú, ẹnu ọba múlẹ̀ àṣẹ ọba múlẹ̀. Ṣùgbọ́n nísìnyí tọ́jápá àgbàdé sọba lórí mọ́, ọ̀pá àṣẹ nìkan là ń fi lọ́ba lórí lọ́jọ́ òwúyè. Táwa pé gómìnà ní fọ̀pá àṣẹ léèyàn lọ́wọ́, níbòmí gan gómìnà ní wá, ó lè rán gbákejì ẹ̀ wá, tàbí kó rán aṣòfin kan wá, tàbí kó rán personal assistant kan wá. Bí wọ́n ṣe rí wa fín nìyẹn. So ìyẹn la mọ̀ wípé agbára gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ àwọn gómìnà. Ṣùgbọ́n lè tí Sultan sọ yìí, Sultan ń sọ ní sọ wípé bóyá kíjọba àpapọ̀ náà máa ya nǹkan kan sọ́tọ̀ fáwọn, káwọn náà máa fi take care àwọn aráàlú. Sorry sir, ẹ má bínú, ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó máa ṣojúṣe rẹ̀ lọ, káràlú náà dẹ̀ máa ṣe ojúṣe wọn. Ẹ má jà á pín responsibility wa sóríṣiríṣi ọ̀nà, because nígbà tá a bá ń wojú federal government, tá à ń wojú state government, tá à ń wojú local government, tá a tún wojú ọba, ṣé ká ọba máa dọ́gba? Àtàwọn ọba promo, àtàwọn ọba oríṣiríṣi, ọba tó jẹ sílùú 5, ọba tó jẹ sílùú 10, sáwọn náà mọ̀ pé nínú revenue. Ẹ má jà bà gbogbo ẹ̀ lójú jẹ́. Only however, we are ready to work with governors because we believe in them. We believe in what they are doing and must work with them. And if the governors too want to have peace and stability in their states, they must work with traditional rulers. Certainty, ìyẹn fine, because normally àwọn traditional rulers wọ́n máa ń dàbí bàbá àmọ̀ye fáwọn gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́dẹ̀ sí ẹkọ rí ní ìsìn náà nìyẹn. Now ṣùgbọ́n yóò ṣòro kí gómìnà ó tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọba
láti execute project. Àwọn kábíyèsí kan gba project lọ́wọ́ government ó fine lójú iṣẹ́ tí wọ́n mọ̀ ọ́n ṣe nìyẹn. Ṣùgbọ́n ká jẹ́ pé gbogbo nǹkan tí gómìnà bá fẹ́ ṣe ni yóò pè kábíyèsí sí, mi rò pé yẹn lè work. Now only we gathered here again for the sole purpose of looking at the issue troubling our dear northern states. Mo rí pé ẹ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi dáadáa. Dear northern states, we also invited the security chiefs, the IGP, Chief of Defence Staff, DGSSS to be with us and interact with us because of our concern for the rising insecurity in the north in particular. In the north nìkan kọ́ o. We have had such meetings before with the northern governors so many times at Kashim Ibrahim House. We have entered into a new circle of leadership. Some new governors have come on board, while some are having their second term, and still we are faced with these insecurity issues. I have said so many times that we never lack solution to our problems. Èmi náà sọ, when there is problem, there is solutions beside it. What we lack is implementation. Naturally, gbogbo àmọ̀ pé tá a bá dáko a lè jẹun, ebi ọ̀pá wa, ṣùgbọ́n still a nílẹ̀ a lè dáko. Because we meet today, we bring out so many beautiful ideas on how to solve our problems. Exactly bó ṣe yẹ kémi àti ẹ ó ṣe nìyẹn. Ẹ jẹ́ á jókòó papọ̀ gẹ́gẹ́ bí bàbá ìyá àtàwọn ọmọ. Bàbá ni president, ìyá ni speaker of the house tàbí senate president. Àwọn ọmọ lọmọ ilé ìgbìmọ̀ asòfin ká jíròrò lórí bá a ṣe fẹ́ kúrò nínú ibi tó wà nílẹ̀ yìí. Ká fèsì reality. Kì í ṣe pé káwa náà wà nínú àwọn tí wọ́n kàn máa pariwo bó lóṣèlú lásán. Táìmù tá a bá máa gbá olóṣèlú mú agbára wọn ò ní ka, ṣùgbọ́n bí ẹ̀gún ọ̀bá tí ì débi kò ní yọ. Ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ bí ọ̀bá tí ìpọ́nkọ́ dẹ̀ kì í ṣe jẹ, ẹ̀yìn ni bí ọ̀bá tí ìpọ́nkọ́ dẹ̀ kì í ṣe sí kúrò nínú sọ́sọ́, ìyọ́n kan mọ́ fọ́ọ́gùn sọ́sọ́ ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé tó bá dàsìkò yẹn èmi kọ́ ni màá pè ẹ́ jáde, ìwọ kọ́ ni wàá pè mí jáde, àwa kọ́ la máa pè wọ́n jáde, gbogbo á máa jáde at the same time. Àwọn leaders yẹn ò ní lè withstand wa, òfin kankan ò ní ṣiṣẹ́ lọ́jọ́ náà, agbára ọlọ́pàá ò ní ká, agbára sọ́jà ò ní pa, agbára sọ́jà ò ní ká. So ó sì ṣe fewé mọ́ báyìí, bó ṣe fewé mọ́ yẹn ká try láti jọ jókòó papọ̀, ká háyọ̀ ní house ọ̀nà wo lórílẹ̀‐èdè fífẹ́ sùn wá bọ̀. Ẹ̀já council system of government tá à ń lò lọ́wọ́ yìí, ká restructure Nàìjíríà, ká padà sí regional government, kí kálukú gbègbè ayé ẹ̀ nírọ̀rùn. So ó ní that we never lack solution to our problems. What we lack is implementation. Because we meet today, we bring out so many beautiful ideas on how to solve our problems. We go back to our various places and go to bed, leaving such solutions here in this conference hall. That is the truth. Whatever tá bá jíròrò lé lórí ó wọlẹ̀ níjọ́ tá jíròrò lé lórí níbi tá ti jíròrò lé lórí yẹn ní implement ẹ̀. Ó yẹ ká ṣàgbé bẹ́ẹ̀ ni tá a bá ṣàgbé bí máa pa wá àti sọ ó ti wọlé ńbẹ̀, kálukú wá ti délé àti mú nǹkan mi ṣe. Ó ní so how do we implement them? This is why we invited the leadership of coalition of northern groups. Ṣé wọ́n pe coalition of southern groups? Wọ́n pe coalition of southwest group? No. Àwa la máa ń pìtì other tribe ò rí wa rárá. Ọjọ́ wo làwọn aṣíwájú Yorùbá náà ó pèrú pàdé báyìí? Ta ló máa lead? Ta ni yóò pè pàdé? Àwọn èèyàn wo ni wọ́n yóò pè sí pàdé? Ṣé wọ́n dáhùn? Tán bá dáhùn kí ni wọ́n sọ? Ẹgbẹ́ mélòó ni ó dáhùn? Ta la rí gẹ́gẹ́ bí leader lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá ń bí? Ta máa ń gbọ́ràn sí lẹ́nu. Only this is why we invited the leadership of coalition of northern group. Coalition ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òkè ọya wọn kóra wọn papọ̀ sójú kan. CNG to come and interact with us on the outcome of similar meeting they organized in Abuja. Wọ́n ti ṣerú pàdé bẹ́ẹ̀ l'Abuja, kí làbájáde ẹ̀ kàn wá bá wa sọ. We invited the Arewa Consultative Forum ACF to be part of us and talk to us too, because as elders, some of whom have been in politics,
who have done a lot for the north and the country. At the end of the meeting, we believe we will come up with various suggestions on how to resolve our numerous problems in the north. So lélẹ́yìí tó túmọ̀ sí wípé wọ́n ń wá ọ̀nà àbáyọ sí ìṣòro tiwọn láàyè ara wọn ni. Ẹ ti rí nísìnyí wọn ò jókòó níjókòó wípé ó dìgbà tí Bọ́lá Tinubu bá wá. That is my own point too. Kí Bọ́lá Tinubu ọmọ wá solution sí problem Nàìjíríà because òun ló sọ pé òun fẹ́ wá jà rẹ wa èmi lọ́kàn ẹgbẹ́ kìíní wa àti gbélé lọ́wọ́ a máa ṣépè fún tó bá lọ́dún mẹ́rin ẹ̀tàn ni o àájù kò fún ni o àbá máa ṣàdúrà fún kó lọ mọ iṣẹ́ lórí ìyẹn ṣùgbọ́n káwa ó lè kó nínú ìṣẹ́ kí ìjínigbé ó lè dínkù kébi ó lè dínkù kí wàhálà ó lè dínkù kí ni solution on our own part. Gẹ́gẹ́ bí ẹ̀yà tá a láàfin autonomous state ńgbà kan rí tá a láàfin orílẹ̀-èdè ńgbà kan rí let's assume pa lórílẹ̀-èdè yẹn báyìí báwo la sì fẹ́ manage ẹ̀ ta ló fẹ́ jẹ́ leader wa ta la fẹ́ tẹ̀lé kí la fẹ́ mọ discuss. Can you imagine? Like I said then mo ní problem tó jó lórí ìṣòro wọn lókè ọ̀yà ni pé àìkàwé Sultan náà sọ ó ní education is important. So whatever issue you want to bring to us here, you must talk about education. You must talk about health issue. And of the two monsters that have been harassing all of us here, that is insecurity and poverty. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sẹ́ni tó ka education sí lókè ọ̀yà ṣùgbọ́n nísìnyí wọ́n ti rí pé ó wà important. Kì í ṣe pé wọ́n gbẹ̀yìn lókè ọ̀yà lásán, kì í ṣe pé ìṣẹ́ńṣẹ́ wọn lókè ọ̀yà lásán ju àwa tó kù lọ, ìṣẹ́ńṣẹ́ àwa náà ò bọ̀ tí wọ́n ju tiwa lọ. Kì í ṣe pé ọ̀nà àbáyọ ò fojú hàn fún wọn lókè ọ̀yà bíi tiwa ń bì, ọ̀nà àbáyọ fojú hàn fún wa ń bì. But problem tiwa náà ni implementation. Only so I think it is good we talk about these things and let us be very honest with ourselves. Let us be very frank about what we are going to tell ourselves here. It is no time to hide things. I believe at the end of this meeting, we should have very good suggestion to our political leaders, to our security chiefs, that when such is implemented, we will have a better north and at the same time have a better Nigeria. We will have a better north and at the same time have a better Nigeria, better north. Kẹ́ ẹ má sọ pé wà bias ń lo fi better Nigeria sí. How do we cope? Báwo la ṣe máa kó nínú mess tá a bára wa yìí? Ọ̀dọ̀wọ́ ẹ o, ọ̀dọ̀wọ́ mi, ọ̀dọ̀wọ́ gbogbo wa, Ọlọ́run ràn wá ṣe. MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sọ́sọ́ wọn kárí ayé. MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékè téńté. Àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. À á sì fi ránṣẹ́ sí yín ní kámọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólulẹ̀ iṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. Bákan náà ilé iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1647-289-53
5364. Website www.mdtfreights.com. MDT Clearing, Freight and Logistics. Assure delivery. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tí ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì àpapọ̀ ara ẹ̀ á máa kú, kí ló fà tápapọ̀ ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0803303
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi. Unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Beans flour, èrè gbẹrẹfun. Rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó. Yellow pap, ògì pupa onígbẹrẹfun. Gàrí Ìjẹ̀bú tó kan dáadáa. Tó fi dórí smoked catfish. Ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé. Ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods. Wọ́n wuyì wọ́n gbayì. Tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde. Láti iléeṣẹ́ Top Farm Foods. Tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ibeshi Road, Ikorodu, Lagos, Nigeria. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores. Ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 0706-216-6771 tàbí 0802-721-0222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food. Think us. Ẹ káàbọ̀ padà. Well, mo ti gbà àkókò yín ju ẹ mọ́ jẹ́ kí n tún gbà àkókò yín mọ́. Ẹ jẹ́ kí n sáré dúpẹ́ olórí àdá tó pé olórí àdá rírarè. Ẹni tó di ìkúùkù tó ní ká gbà. Ẹ já kì bí nǹkan bá ń bẹ lọ́wọ́ ẹ̀ yóò fún ni. And again, ká dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan. Bó bá ròkúta yóò gbìyànjú díẹ̀. Sister àbí Madam Sade Gold, God bless you. Ẹ̀yin lẹ fún mi lẹ́bùn lónìí. Ẹ fún mi gift lónìí. God bless you. Ẹ ní nànà dànù, ẹ ní nànà nù lágbára Ọlọ́run. Ẹ ní mòṣe, ẹ ní mòfò, ẹ ní mọ̀bànújẹ́, ẹ ní mọ̀yà lágbára Ọlọ́run. God bless you ma. God bless you ma. I really appreciate you. Mo appreciate yín. Okay, ẹ jẹ́ n sọ pé ẹ̀yin lóbìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ fún mi lẹ́bùn. Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà. Ẹlòmíì ọmọ gbà àtẹ́wọ́ ní bí kọ̀ǹpútà. Ẹ̀yin bá tiẹ̀ pàtẹ́wọ́ gan tó try. Ẹlòmíì ò ní ràtẹ́wọ́ pa. Ẹlòmíì èbú ni ó tún gbọ́ kí ló ń ṣe látàárọ̀. Táràn ń sẹ̀ ní ṣe ilé ìbáyìí tí kàn ń rojọ́ ọ̀yà. Okay, I will follow you. So now, lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí a níṣòro, ṣùgbọ́n Ọlọ́run kẹwàá tó di extent pé ọ̀nà àbáyọ ń bẹ fún àwọn ìṣòro tá a ní. Tell me, kí ni problem wa tí ò ní solution? Ṣé insecurity ni? A sọ fún ọ pé ó ní solution. Ṣé ibi tí ń pa wá ni? A sọ pé ó ní solution. Ṣé ti cement tọ̀ wọ́n ni? Ó ní solution. Pápá tẹ̀ ká kọ gbogbo cement tán ṣe Nàìjíríà ká kọ tí. Ká dẹ̀ mọ́ import cement mi tá a tún lò. Àwa náà la sọ pé ká má import oríṣiríṣi àbọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ lò mọ́. Ṣùgbọ́n tó bá ti wá di pé àwọn èèyàn kan fẹ́ máa lò ó gẹ́gẹ́ bí avenue láti fi tí ó wà ní ìkáwọ́ wa fìyà jẹ wá. That is when we tell them to go to. So Ọlọ́run ràn wá lọ́wọ́ àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí lálátọ́ lọ sókè ni yọ̀ wálẹ̀ o. Yọ̀ wálẹ̀ lágbára Ọlọ́run. Ìgbà tí yọ̀ wá wálẹ̀ Ọlọ́run ní fèmí àti ẹ̀sàwátì. Ìjọba tí ń bẹ lóde ẹjá nígbàgbọ́ tó dọ́sàn nínú ẹ̀. Bàbá kórìíra ẹlẹ́jọ́ ẹni ẹ̀bí la jẹ. Má kórìíra Bọ́lá Tinubu. Ó ẹ̀sẹ̀ débẹ̀ ni kò ì lọ́dún kan. And to the best of my knowledge kò jókòó kọ́káwọ́ gbéra. Àná ló ṣèpàdé pẹ̀lú àwọn ó possible kí n padà wá lálẹ́ yìí láti wá analyse àbájáde mítì tán ṣe lánàá. Títí ìgbà náà ẹ jẹ́ n sinmi ná. God bless you. Ẹ like follow page mi lórí Facebook Awikonko TV àti Awikonko TV live. Ẹ subscribe sí YouTube channels mi Awikonko TV àti Awikonko TV live. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362. Ẹ má gbàgbé àti dásẹ̀lẹ̀ kò sí kẹsẹ̀ kú ò mọ́ radio station mi níbi tí mo ti ní mo nílò ìrànlọ́wọ́ èèyàn 500 tí yóò fún mi ní 100,000 naira. You can do it. You can do more than that.
bọ́lọ̀ bá ran yín sí mi bẹ́ẹ̀ bá wà nínú ẹni tọ́lọ́ ń fọwọ́ tọ́ lọ́kàn wípé ó ṣe é fún tààrẹ ẹ̀sìn lọ́hùn tààrẹ ẹ̀yìn lọ́hùn ẹ pè mí lórí WhatsApp ká sọ̀rọ̀ kí n fi láka nọ́mbà tó tẹ máa drop ẹ̀ sí láìpẹ́ láì jìnnà kémi àti kájọ wá celebrate kájọ wá jó sáwọn èèyàn tí ń fi ara wọn sí yẹ̀yẹ́ láì kìí ṣe mi. I will never because of them stop what I'm doing or stop the project. I will be announcing it till I achieve it. So àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o kò sí ń tá a ṣe tó gbé kò ní gbàgbé ládàpé oore àgbàsóore má wo bẹ̀ ló sì ní ìyìn nínú bàbá sóore fún èèyàn pupa èèyàn dúdú lè san fún ni bàbá sóore fẹ́ ni dúdú èèyàn pa lè san fún ni. God bless you all. Mo appreciate yín o. I appreciate your time. I appreciate your data. I appreciate your money. May God bless you abundantly. Nàìjíríà lè kò ní lè dé ọ̀dẹ̀ yín lágbára Ọlọ́run. Ẹ̀yin yẹn mi lórí TikTok. Bye for now. Nlé tí ìyá kan dààmú rélé mi o. Nlé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀gìn mo ti ń lọ. Dádì àmọ́ mi alákọ̀ọ́dá ló ń dágbére. Brother and sister, brother and sister, brother and sister o.